Ògo, ìyìn ọlá, ọpẹ́ ni fún Ọlọ́run wa láé àti láéláé. Mo kí wa pé a kú àyájọ́ oṣù tuntun, oṣù ayọ̀, ojú rere, àánú, ìgbéga, ààbò, ìpamọ́ tí Ọlọ́run ni yóò jẹ́ fún wa ní orúkọ Jésù. Ní oṣù yìí, a ó rí àánú gbà o. A ó rí àánú gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ibi kíkà wa ní òní ni ìwé Sámúẹ́lì kínní, orí kẹta. Ìwé Sámúẹ́lì kínní orí kẹta, ẹsẹ̀ ìkọkànlá títí dé ìkejìdínlógún. Olúwa sọ fún Sámúẹ́lì pé, wò ó, èmi ṣetán láti ṣe ohun kan ní Ísírẹ́lì tí yóò jẹ́ kí etí gbogbo ènìyàn tí ó gbọ́ jágoro. Nígbà náà ni èmi yóò mú ohun gbogbo tí mo sọ sí ilé Élì ṣẹ láti ìbẹ̀rẹ̀ dé òpin. Nítorí èmi sọ fún un pé èmi yóò ṣe ìdájọ́ fún ilé rẹ̀ títí láé nítorí ìwà ẹ̀ṣẹ̀ wọn tí òun mọ̀ nípa rẹ̀, nítorí àwọn ọmọ rẹ̀ sọ ọ̀rọ̀ òdì, òun kò sì dá wọn lẹ́kun. Nítorí náà, mo búra sí ilé Élì, ìwà ẹ̀ṣẹ̀ ilé Élì ni a kì yóò fi ẹbọ tàbí ọrẹ mú kúrò láéláé. Sámúẹ́lì dùbúlẹ̀ títí di òwúrọ̀. Nígbà náà ni ó ṣí ilẹ̀kùn lé Olúwa. Ó sì bẹ̀rù láti sọ ẹran náà fún Élì. Ṣùgbọ́n Élì pè é, ó sì wí pé, Sámúẹ́lì ọmọ mi. Sámúẹ́lì sì dáhùn pé, èmi nìyí. Élì béèrè pé, kí ni ohun tí ó sọ fún ọ? Má ṣe fi pamọ́ fún mi. Kí Ọlọ́run mi ṣe bẹ́ẹ̀ sí ọ àti jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú, bí ìwọ bá fi ohunkóhun tí ó wí fún ọ pamọ́ fún mi. Sámúẹ́lì sọ gbogbo rẹ̀ fún un, kò sì fi ohun kankan pamọ́ fún un. Nígbà náà ni Élì wí pé, òun ni Olúwa, jẹ́ kí ó ṣe ohun tí ó dára ní ojú rẹ̀. Nígbà náà ni Élì wí pé, òun ni Olúwa, jẹ́ kí ó ṣe ohun tí ó dára ní ojú rẹ̀. Tí a fẹ́ wò ó lè gbà wá ní ẹ̀kọ́ méjì àbí mẹ́ta àbí jù bẹ́ẹ̀ lọ. Ohun tí a fẹ́ wò kò ní ìjàmbá tó rẹwà. Ìjàmbá tó rẹwà. Ẹsẹ̀ ìkejìdínlógún ibi tí a kà, nígbà tí Élì gbọ́ ohun tí Ọlọ́run ránṣẹ́ sí láti ọ̀dọ̀ Sámúẹ́lì, ó ní òun ni Olúwa, ohun tó bá wù ní kó ṣe. Ìjàmbá tó rẹwà. Ìgbà àkọ́kọ́ kọ́ nìyí tí Ọlọ́run yóò ránṣẹ́ sí Élì nípa ìwà búburú àwọn ọmọ ẹ̀. Nínú orí kejì, Ọlọ́run ti rán wòlíì sí ènìyàn Ọlọ́run kan ti tọ̀ wá láti kìlọ̀ fún un nípa ìwà búburú àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n Élì kò lè bá àwọn ọmọ rẹ̀ wí, nítorí Bíbélì ní ó ti mú ọrẹ tòun, ọrẹ òun ni wọ́n fi ń sanra. Ọrẹ tòun tàwọn ọmọ Ísírẹ́lì ni wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Ọlọ́run tó wá wò pé ẹni tí mo nífẹ̀ẹ́ lọkùnrin yìí,
kò yẹ ká kàn ṣèdájọ́ ẹ̀ kíákíá bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tún ránṣẹ́ sí i. Nítorí lákọ̀ọ́kọ́ tá a rán yàn wá kò sí ohunkóhun. Ṣùgbọ́n ènìyàn mi ni ẹ jẹ́ n tó jíṣẹ́ mi fún, ẹ jẹ́ n tó rán ẹlòmíì sí. Lọ́lọ́run bá tó rán ẹni tó súnmọ́, kì í ṣe ẹni tó jìnnà, ẹni tó ń gangan kọ́ níṣẹ́, ẹni tó ń kọ́ níṣẹ́ láti gbóhùn Olúwa, láti mọ Olúwa, láti di wòlíì. Ọlọ́run bá tó rán Sámúẹ́lì sí. Òun gan ló kọ́ Sámúẹ́lì bọ́n ṣe ń gbóhùn Olúwa. Bó bá tó ti gbọ́, Olúwa ní sọ pé ẹ máa wí ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Nígbà tí Élì tó gbọ́, Olúwa bá mi sọ fún pé ohun tó bá wù ú, òun ni kó ṣe. Ìjàmbá tó rẹwà. Ẹni tí bàbá bá mọ̀ fẹ́ ni bàbá mọ̀ ń bá wí. Ẹ wo bí Ọlọ́run tó ṣe gbé àwọn ènìyàn dìde. Ó rán ìran láti ọ̀run wá. Ó gbé ìkìlọ̀ láti ibi mímọ́ wá. Ẹ bá mi sọ fún Élì pé mi ò sì fẹ́ ṣe ní nǹkan tí ò dáa. Ṣùgbọ́n táwọn ọmọ ẹ̀ ń ṣe kò tẹ́ mi lọ́rùn o. Kó bá mi bá wọn wí. Òun ló tó sọ̀rọ̀ sí wọn. Élì kọ̀, kò sọ ohunkóhun. Ọlọ́run tó gbẹ́lòmíì dìde. Élì ni Olúwa. Mo ṣáà ti sọ lákọ̀ọ́kọ́ náà. Eléyìí nǹkan tí màá tún sọ náà ni ohun tó bá wù ọ́, òun ni kó ṣe. Ọlọ́run ní tó bá wù mí ni kí n ṣe. Nínú ìwé Sámúẹ́lì orí kejì, ẹsẹ̀ 30. Olúwa wípé nítorí náà Olúwa Ọlọ́run Ísírẹ́lì wípé èmi ti wí ní tòótọ́ pé ilé rẹ àti ilé bàbá rẹ yóò máa rìn níwájú mi títí, ṣùgbọ́n nísinsìnyí Olúwa wípé kí a má rí àwọn tí ó bu ọlá fún mi ni èmi yóò bu ọlá fún. Àwọn tí kò kà mí sí ni a ó sì ṣe aláìkàsí. Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ lákọ̀ọ́kọ́. Ará nínú Olúwa. Wọ́n sì ní awífúnni kó tó dáni. Wọ́n ní òun làgbà ìjàkadì. Ọlọ́run nínú àánú rẹ̀ ó ránṣẹ́ sí Élì. Bá ń jíṣẹ́ fún un. Ọmọ mi ni ìránṣẹ́ mi ni. Mi ò lè gbàgbé ohun takuntakun tó ti ṣe níwájú mi. Mi ò sì lè gbàgbé àwọn tí mo ti lò ó fún. Ṣùgbọ́n ẹ bá mi sọ fún un. Mo ní ìpinnu láti ṣe nǹkan báyìí nítorí àwọn ọmọ ẹ̀. Ẹ jíṣẹ́ fún un. Élì gbọ́ sí Olúwa, kò tara ṣàṣà o. Ọlọ́run tó rán ẹni tó ń kọ́ṣẹ́ sí. Ó ní mo ti wí lákọ̀ọ́kọ́ pé Olúwa ní tó bá wù ní kó ṣe. Tó bá jẹ́ tèmi ni, mi ò ní nǹkan kan ṣe o. Olúwa ránṣẹ́. Ṣémi àti ẹ̀yin ṣáà sí nírú ipò yìí. Gbọ́ náà, àlá tí Ọlọ́run fi hàn ọ́ lójú oorun. Ìhà wo ló kọ sí? Ìran tọ́lọ́run rán èèyàn sí ọ. Ṣèbí ń tá a wí ni pé ohun tọ́lọ́run bá ti ṣe parí ní máa ń fi hàn. Bí ò bá jẹ́ pé ó ti ṣe ni, kò ní fi hàn wá. Ṣèbí ìhà tá a kọ sí nìyẹn. Ìhà tá a kọ sí ni. Ọlọ́run máa gbé ìránṣẹ́ dìde. Ó lè jẹ́ nínú wàásù. Ó lè jẹ́ nínú ìran. Ó lè jẹ́ lójú àlá láti là. Tají agbọ́nranù ni. Bẹ́ẹ̀ ni pé kò séwu. Ọlọ́run sì ní sóye nǹkan tí mo sì fẹ́ ṣe sóyí ọkùnrin.
ó ń bàtàbàǹtà àṣírí tí mo fi hàn án lójú oorun tó yẹ kó jí kó gbàdúrà kó wo àkókò láti gba àwẹ̀ láti wo ojú Ọlọ́run. Ẹ wo bó ṣe gbọ́nra nù bí ẹni pé kò rí nǹkan kan. Ẹ wo bó ṣe sọ ìlérí mi dà. Ẹ wo bó ṣe sọ ìbáwí iṣẹ́ tí mo rán sí lójú oorun lójú àlá. Ẹ wo ẹni tí mo ń retí pé kó ya rẹ̀ sọ́tọ̀ láti wo ojú mi. Ẹ wo ohun tó ń ṣe pé ẹlòmíì àtẹ̀ ní ọ̀run ń yabọ̀ ni. A ní kì í sọ̀rọ̀ ẹnìkan. A ní bí gbogbo ẹ bá kú dàrú, aláìṣẹ̀ àwọn pọ̀. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ránṣẹ́ sí wa. Ó farahàn lójú àlá. Ó sọ tẹ́lẹ̀ ó ní ìṣípayá ẹ̀. Ó mọ ibi tọ́lọ́run mú ọ lọ. Ṣùgbọ́n ò sọ ohunkóhun nípa ẹ̀. Ohun tó ń wí ni pé bó bá wu Ọlọ́run yóò mú ọ débẹ̀. Íńtélì náà wí ni lójú ara ẹ̀ ohun tó ṣe ohun tó dáa ni pé Olúwa ni bó bá láwọn ọmọ òun bá wí kó bá wọn wí. Bó bá ní nǹkan sọ kó sí Olúwa tó ránṣẹ́ sí i. Kò lè bá àwọn ọmọ ẹ̀ kó ránṣẹ́ sí wọn àbí kó bá wọn wí fún rẹ̀. Olúwa tó mú kìlọ̀ wá síwájú kò mọ ohun tó lè ṣe ló ṣe ránṣẹ́ sí i. Ṣé a wò ó pé Ọlọ́run ò mọ ohun tó lè ṣe kó tó fi àlá àti ìṣípayá yẹn hàn wá? Ọdún kẹta ọdún kẹrin ni nígbà tógun yẹn wá ṣẹlẹ̀ a ṣẹ̀ṣẹ̀ wá ń ké ó sì ti sọ fún wa bí ọdún 5-6 sẹ́yìn pé ó ń bọ̀ ó sì ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀. A kọ̀ àṣẹ ohunkóhun alólùwà ni. Gbàdúrà dáadáa àrí ìṣípayá pé ó ń ṣẹlẹ̀ bọ̀ lórí ọmọ ó ń ṣẹlẹ̀ bọ̀ lórí aya ó jí ó gbára nù. Ibi iṣẹ́ tó wà lọ́kàn ẹ̀ ibẹ̀ náà ló jí lọ. Kò sí wípé mo tẹ̀ fẹ́ wojú Ọlọ́run fún nǹkan tó ń ṣẹlẹ̀. Ohun tá à ń sọ ni wípé bó bá jẹ́ Olúwa ni tó bá ti pinnu lọ́kàn ẹ̀ náà ni ó ṣe. So ohun tó ránṣẹ́ sí wa tó farahàn lójú àlá tó rán ìránṣẹ́ Ọlọ́run sí wa tó bá wa sọ̀rọ̀. Ohun gbogbo tó sọ yẹn bí ẹni fàkókò ẹ̀ ṣòfò ló jẹ́ lójú wa. Ará nínú Olúwa. Ẹ má mà jẹ́ á fi ọ̀rọ̀ ìbáwí Ọlọ́run yìí dágunlá. Ẹ má mà jẹ́ kí ọ̀rọ̀ wa kó parí síbi ti Élì tí ń sọ fún Olúwa pé ohun tó bá wù ní kó ṣe o. Sáàlá àti ìṣípayá ẹ̀ ìran ẹ̀. Ìwọ náà sá mọ̀ ìran tó ní bí ọdún 10 sẹ́yìn ohun tí Ọlọ́run ló máa ṣe. Ṣó padà ṣẹlẹ̀? Ibi tó lò máa mú ọ dé sáà padà débẹ̀ nítorí pé lójú tiwa nígbà tọ́lọ́run ti fi hàn yẹn ó ti ṣe é ni. Élì ní Olúwa ohun tó bá wù ọ́ ni o ṣe o. Ọlọ́run wa ní ó ti dáa. Ẹ wá bá mi sọ fún un pé wàhálà ń bọ̀ kò sì ṣe ohun tó lè dá dúró. Ó ní ọ̀rọ̀ Élì kì í sọ̀rọ̀ tó lè gbẹbọ àbádúrà mọ́. Mo ti pinnu mo ti fún láàyè láti ronú pìwàdà. Mo ti fún láàyè láti gbàdúrà láti bẹ Ọlọ́run. Mo ti fún láàyè láti bá àwọn ọmọ ẹ̀ wí. Ṣùgbọ́n nígbà tó ránṣẹ́ padà sí mi pé èmi ni kí n ṣe fúnra mi kí n ṣe ohun tó wù mí. Ẹni tó bá ní a ṣe òun là á ṣe hàn. Màá wá fi hàn bí mo ṣe tó. Màá fi títóbi mi hàn. Kò mọ bí mo ṣe tó ni. Ẹ jẹ́ kí n fi hàn. Olúwa fi hàn ṣùgbọ́n nígbà tó Olúwa dé àtẹni tá a fi hàn àtàwọn tó yẹ kó fi hàn gbogbo wọn ni wọ́n bá lọ. Ará nínú Olúwa. Aláyè máa ṣe lásán. Ìran yìí ò máa ṣe lásán. Ohun tá a máa gbọ́ létí kì í máa ṣe lásán. Má mà sọ wípé Olúwa ni tó bá wù ní kó ṣe. Má mà bá wọn sí nínú àwọn tó sọ wípé ohun tó Olúwa bá ti fi ohun tó ti fi hàn ó ti parí ẹ̀ ni. A mà gbọ́dọ̀ kírara. A mà gbọ́dọ̀ bí Ọlọ́run. A mà gbọ́dọ̀ wá ojú rẹ̀ pé Olúwa kí lọ́nà àbáyọ. Ẹ sọ wípé wọn ó débi gíga. Ọ̀nà wo lẹ fẹ́ kí n gbà Olúwa?
kí àlá rere ayé mi kó lè ṣẹ, kí àlá búburú yìí kó má ṣe wá sí ìmúṣẹ lórí ayé mi. Kì í ṣe gbogbo ohun téèyàn bá mọ̀ lálàlá ní rere ni yóò lọ́wọ́ ẹ̀ ó bà. Kò máa ń ṣe gbogbo ìpinnu téèyàn ní, gbogbo ìpinnu tọ́lọ́run ní fún ayé èèyàn lèèyàn máa ń padà dẹnu ẹ̀. Àìmọye tí wọ́n ń wo ìlérí àti ìpinnu lókè rere tí àlá tó di ìrànràn mọ́ wọn lọ́wọ́, tí ìlérí Ọlọ́run tó di wàhálà nítorí pé wọn à ṣe ohunkóhun pẹ̀lú ohun tí Ọlọ́run fi hàn wọ́n. Wọ́n yàn, wọ́n kàn gbà wípé ohun tó bá wu Ọlọ́run kó ṣe. Wọn à jà fún ìgbàgbọ́ tá a ti fi lélẹ̀ fún wọn. Wọ́n gbà wípé àwọn kan ti jà, àwọn kan á tẹ̀ máa ní Jésù ó ti gbààwẹ̀ fáwọn, ó ti gbàdúrà fáwọn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mọ̀ ní àgbà ti wà. Ará, mo fẹ́ ká bẹ Olúwa bí Ọlọ́run tó ṣe mú àwọn ẹ̀kọ́ yìí wá sí ọkàn wa etí ìgbọ́ wa. Ká bẹ Ọlọ́run nínú àánú rẹ̀ kó jọ̀ọ́ kó ràn wá lọ́wọ́. Olúwa èmi ṣáà ti gbóhùn rẹ̀, ó sọ tí fẹ́rẹ̀ sí mi. Ṣùgbọ́n mo fẹ́ dìde lápá ìgbàgbọ́ kí n lè túbọ̀ sún mọ́ ọ. Fà mí mọ́ra Olúwa sí àgbélébùú tó kù. Fà mí mọ́ra Olúwa sí àrètítù ẹ̀jẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù Olúwa pé yóò fún wa ní okun, pé àlá rere yóò wá sí ìmúṣẹ. Ìpinnu Sátánì nínú ayé wa kò ní rí ìmọ́lẹ̀. Ọlọ́run, mo gbàdúrà pé gbogbo iṣẹ́ tẹ́ rán sí ayé wa á kọ ìhà tó dáa sí i. A ò ní sọ wípé ẹ̀yin náà ni. Ohun tó bá wù yín ni kẹ́ ẹ ṣe. Ràn wá lọ́wọ́ Ọlọ́run láti jà fún ìgbàgbọ́ tá a ti fi sílẹ̀ fún wa. Pé ohun gbogbo tí ẹ fi hàn Ọlọ́run ní rere ní ayé wa yóò wá sí ìmúṣẹ. Bí a ti ń jà, tí a ń pòǹgbẹ́, tí a ń wo ojú yín, ẹ máa fún wa lọ́nà àbáyọ nínú oṣù yìí àti síwájú sí i. Ohun gbogbo tẹ́ ẹ ní ìpinnu fún ayé wa bí a ti ń dìde láti gba ilẹ̀ náà, Olúwa, ó máa fún wa ní okun, ẹ máa fún wa ní agbára. Ohun tí àlá ìran tí ẹ fi hàn wá Ọlọ́run nípa ayé wa bí ó ṣe tẹ̀síwájú, Ọlọ́run kò ní jẹ́ àlá nìkan, wọ́n wá sí ìmúṣẹ fún ògo ẹ̀yin Ọlọ́run ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.